sìkò iṣẹ́ látàárọ̀ ọlọ́run ọba yóò mọ̀ jẹ́ kí gbogbo wa ká mọ́ gòkè. Èyí ni àkójọpọ̀ ìròyìn wa lédè abínibí ìtọ̀sán òní tó ń dé sétí ìgbọ́yín láti lè ṣe rédíò yín ohun ará ìlú rock city 101.9 fm nílùú abẹ́òkúta ìdòwú taiwo òun ni oníròyìn. Iléeṣẹ́ ọlọ́pàá ti kìlọ̀ fún ẹgbẹ́ òṣèlú people's democratic party pdp ẹ̀ka ti ìpínlẹ̀ ogun láti ṣọ́ra wọn gidigidi bí wọ́n ṣe fẹ́ dà wọ́n pọ̀ mọ́ wàhálà eléyìí tó wà láàrin wọn. Ṣé ọ̀rọ̀ pápá wọn ò fi ń bi ẹja la gbọ́? Àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso eléyìí tó jẹ́ ti igun kàṣàmù òun ló sọ lọ́jọ́ ìṣẹ́gun tó kọjá pé ìwà tí alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ yìí abed ilyasu tó wù kò dára tó bó ṣe jẹ́ kí bó ṣe kọtí ọ̀gbọ́n sí ọ̀pọ̀lọpọ̀ àṣẹ eléyìí tilẹ̀ ẹjọ́ tí wọ́n pa lórí rògbòdìyàn ọ̀hún àti bó ṣe kùnà láti dáàbò bo olùlé ẹgbẹ́ òṣèlú pdp ọ̀hún tó wà nílùú abẹ́òkúta lọ́wọ́ àwọn tí wọ́n ní ìkọlùkọgbà. Ṣùgbọ́n àìsí níbẹ̀ láì bá wọn dá sí o. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ ogun abibọlá oyeyemi òun náà ti fèsì padà níbi tí ó ti sọ pé àwọn kì í ṣe ọmọ lọ lílọ gbèsè wá nígbà tí ó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ní pàtàkì iléeṣẹ́ rédíò wa rock city fm ó ní iléeṣẹ́ ọlọ́pàá kò ní ohun kankan ṣe pẹ̀lú fàákàjà tó wà nínú ẹgbẹ́ òṣèlú pdp. Bákan náà làwọn ò gbọdọ̀ lọ́wọ́ nínú ètò òṣèlú torí pé ohun tá a bá fẹ́ lẹ́mọ̀ ṣọ́ṣọ́ òun náà ló kúkú ń ṣọ́. Ṣùgbọ́n kì í ṣe kí ẹgbẹ́ òṣèlú pdp náà kí wọ́n má wàá ṣe ohun tó yẹ kí wọ́n ṣe pé àwọn òkúkú nígbà. Bákan náà ló tẹ̀síwájú pé kí ẹgbẹ́ òṣèlú pdp má fi ẹ̀tẹ́lẹ̀ láti mọ pàlàpàlàpà tàbí kí wọ́n mú iléeṣẹ́ ọlọ́pàá sínú wípé kí wọ́n dà wọ́n pọ̀ kí wọ́n fi wọ́n sàárín nínú ìjà eléyìí torí pé èèyàn tí wọ́n bá forí rẹ̀ fágbọn wọn nírú ẹni bẹ́ẹ̀ wọ́n ní kò ní dúró jẹ́. Oyeyemi ṣàlàyé síwájú sí pé iléeṣẹ́ ọlọ́pàá kò ní kò rí ìwé kankan gbà láti ilé ẹjọ́ níbi tí ó ti pàṣẹ pé kí òun dá sí ọ̀rọ̀ ìjà tó wà láàrin wọn àwọn aṣíwájú ẹgbẹ́ òṣèlú náà tàbí káwọn ó dá sí ìwà ọ̀daràn tó wà láàrin àwọn tí wọ́n ṣèjọba nínú ẹgbẹ́ òṣèlú pdp náà. Bákan náà ló tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tiẹ̀ alága ìgbìmọ̀ eléyìí tó ṣàkóso ẹgbẹ́ òṣèlú pdp nípínlẹ̀ yìí nínú igun ti kàṣàmù onímọ̀ ẹ̀rọ báyọ̀ dayọ̀ òun ni ó ti nàka àbùkù sí alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá bó ṣe gbójú nínú àṣẹ ti ilé ẹjọ́ pa pé igun àwọn ló jẹ́ ojúlówó ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ òṣèlú pdp nípínlẹ̀ ogun. Gómìnà ìpínlẹ̀ ogun tẹ́lẹ̀ rí Justus Olugbenga Daniel ti sọ pé ẹjọ́ tí òun ṣe lọ́wọ́ báyìí fún ẹ̀sùn ìwà àjẹbánu kò ní ohun kankan ṣe pẹ̀lú dídi alága àpapọ̀ tuntun fún ẹgbẹ́ òṣèlú pdp. Daniel ló sọ eléyìí ó ní ẹ má fi àdàbàwé tòlótòló torí pé ìyàtọ̀ wà ńbẹ̀ wọn ò sì jọra wọn. Ó sọ eléyìí lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní kété lẹ́yìn ìgbà tó ti gba ìwé ìbéèrè ààyè láti kógba gẹ́gẹ́ bí alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú pdp ní olúlé ẹgbẹ́ wọn eléyìí tó wà nílùú Àbújá. Ó ní òun sì dúró gédéńgbé láì ní àbàwọ́n kankan lára báyìí títí dìgbà tí ilé ẹjọ́ tí wọ́n bá lè gbé ìdájọ́ wọn kalẹ̀ tó sì fìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀daràn lòun. Ṣé ìwé mímọ́ ní ká wádìí ohun gbogbo dájú ká sì fi èyí tó ń ṣe òtítọ́ ká fi múlẹ̀? Ìgbẹ́jọ́ gómìnà tẹ́lẹ̀ rí náà èyí tó ń wáyé ní ilé ẹjọ́ gíga kan tó wà nílùú Abẹ́òkúta ni yóò bẹ̀rẹ̀ padà ní ọjọ́ 15 oṣù kejìlá ọdún tá a wà yìí. Daniel ṣàpèjúwe ìgbẹ́jọ́ ẹ̀sùn ìwà àjẹbánu ọlọ́dún méje náà gẹ́gẹ́ bí eléyìí tó ní ẹ̀tanú pẹ̀lú ọ̀tẹ̀ nínú. Ó ní tónítóní ni ọwọ́ òun mọ́ bákan náà lòun kò mọwọ́ tàbí ẹsẹ̀ nínú ẹ̀sùn ìwà àjẹbánu eléyìí tí àjọ tó ń gbógun ti ọ̀rọ̀ ṣíṣe owó ìlú mọ́kùmọ́kú àti ìwà àjẹbánu èyí tí a mọ̀ sí Economic and Financial Crimes Commission EFCC tí wọ́n fi ń kan òun. Rọ́lẹ̀ òkèrè igbákejì ààrẹ orílẹ̀-èdè Zimbabwe tí wọ́n ti dá dúró Emmerson Mnangagwa sọ pé òun ti sá kúrò lórílẹ̀-èdè náà látara bó ṣe sọ̀rọ̀ ìpèníjà sí ààrẹ Robert Mugabe àti ìyàwó rẹ̀ Grace Mnangagwa. Eléyìí ló sọ ọ̀rọ̀ ìbínú yìí nínú ìwé alábala márùn-ún níbi tó ti sọ pé ẹgbẹ́ òṣèlú SANU PF kìí ṣe ohun tí Mugabe àti ìyàwó rẹ̀ tí wọ́n lè máa ṣe gẹ́gẹ́ bí eléyìí tó bá wù wọ́n tàbí kó jẹ́ pé ohun ìní wọn wípé kìí ṣe bẹ́ẹ̀. Ṣé àìtó yín túká òun náà làfọwọ́ bù? Igbákejì ààrẹ ọ̀hún tó ti pàṣẹ fún ìjà lọ báyìí ó ti wà káàkiri ibi tí ó lọ farapamọ́ sí. Bákan náà ló ti wá ṣe ìrírí wípé òun yóò padà sórílẹ̀-èdè Zimbabwe ọ̀hún láti ṣíwájú àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà. Ṣé àìwí síbẹ̀ kákú síbẹ̀ òun náà ni òwe yorùbá wí gẹ́gẹ́ bí ó ṣe sọ. Ó ní ẹgbẹ́ òṣèlú SANU PF ọ̀hún
tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ báyìí ìyẹn tó jẹ́ pé àwọn tí kò ní ẹ̀kọ́ àwọn tó jẹ́ ẹ̀pẹ́ àti ìkadò tí wọn ò mọ nǹkan míì ju kó jẹ́ ti ara wọn nìkan lọ àwọn ni wọ́n kúnú ẹ̀ bámúbámú tó sì jẹ́ pé wọ́n gba agbára tí kì í sì ṣe lọ́wọ́ àwọn èèyàn tàbí ẹgbẹ́ òṣèlú ṣùgbọ́n lọ́wọ́ àwọn èèyàn méjì tí wọ́n sọra wọn di ọlọ́run tó sì jẹ́ pé àwọn ni wọ́n ń pera wọn ní mọ̀lẹ́bí kan ṣo ó ní ṣe ni mugabe yẹn ń ṣe ló ń ṣe bíi ọlọ́run tí kò sì rántí ọjọ́ àti sùn torí pé ìṣèjọba rẹ̀ ó kún fún ọ̀tẹ̀ àti nǹkan míì ìfẹ́ ara rẹ̀ òun náà ló sì ń ṣe eré ìdárayá abẹ̀ṣẹ́kù bí òjò ni anthony joshua ó sì ń tẹnumọ pé òun kò sá fún ajẹ́ṣẹ́ kankan bó tí òun kò mọ̀ ṣé bí oògùn ẹni bá dáni lójú a máa fi gba gbogbo ara ni ó nàka àbùkù sí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tó ń ja ẹ̀ṣẹ́ tí wọ́n ń pe òun wípé kóun wá bá wọn jà ó ní ariwo lásánlàsàn òun ni wọ́n ń pa káàkiri lórí ẹ̀rọ ayélujára ṣùgbọ́n àgbà tó bá lómi nínú wọn nírú àgbà bẹ́ẹ̀ kì í dún joshua tó jẹ́ ọmọ orílẹ̀-èdè nàìjíríà ó ti gba àwọn àmì ẹ̀yẹ fún ajẹ̀ṣẹ́ tó dára jù lágbàáyé pẹ̀lú òun àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀ bíi devil state wilder àti joseph parker táwọn náà àti gbàrú àmì ẹ̀yẹ tó fara pẹ́ bẹ́ẹ̀ joshua ní nítòun ká sọ̀rọ̀ papọ̀ kí ìjà kó sì bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ó ní ṣùgbọ́n ṣá ìdúnàdúrà fún ìjà kó wáyé lórí ẹ̀rọ ayélujára ó lóun kì í báyàn síbẹ̀ torí kò yẹ kí ìdúnàdúrà láti ja ìjà ẹ̀ṣẹ́ kó wáyé láti ẹ̀rọ ayélujára torí pé ọmọ ogun iṣẹ́ yá òun náà lórin táwọn ń kọ níbi tí òun ti wá ká tó máa lọ ẹyà sáré gbọ́ eléyìí ná káwọn ṣíra wa létí inú wọn ni kò jẹ́ oníyegun ni wọn ni kò sọnù olẹ́ran díẹ̀ wà ńbẹ̀ ìyẹn ló jẹ́ ká mọ̀ pé kò sí ohun tá a lè ṣe tá a lè fi tẹ aráyé lọ́rùn do your best and leave the rest òun náà ni orin táwọn èèyàn tí wọ́n kọ títí gba ọ̀yàn káàkiri ká lè wí nípa tèmi pé mo ṣe wọn tí mo lè ṣe èyí ni àkójọpọ̀ ìròyìn tọ̀sán òní léde àbínibí eléyìí tó ti ń dé sétí ìgbọ́ yín láti lè ṣe rédíò yín ohun ará ìlú rock city 101.9 fm nílùú abẹ́òkúta léléyìí tẹ́tí ń gbọ́ wa ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ gbà bẹ́ẹ̀ tí wọ́n ń tẹ́tí sí wa torí pé igun àti ọ̀sìn wọ́n jọ ń ṣe pẹ́pẹ́pẹ́ ni àájọ lájọṣepẹ́ o ìdòwò ta ihò òun náà ló kọ tèmi tí mo ti ń jábọ̀ ìròyìn ọ̀hún fún yín láti ẹ̀kan tẹ́ ẹ sì gbàgbé dáadáa bẹ́ẹ̀ bá gbọ́ tèmi tó dùn mọ́ yín ẹ̀ ṣe jẹ́ ká tó pàdé lọ́sàn-án ọ̀la ẹ̀ máa yá ṣe o.